Team BAFEM is a collaboration of young and elderly people inside the Ekiti State chapter of All Progressives Congress, APC. Members of this team own a shared aspiration to take responsibility for the future political and economic growth of Ekiti State through political participation. The team aims to create a more proactive development mentality of social and political consciousness amongst Ekiti dwellers, capable of moving Ekiti away from a state of recurrent political uncertainty onto a deserved platform favorable to a progressive human and material growth. The team's ultimate goal is to reposition Ekiti for sustainable development by redirecting her people's attention to exploiting her untapped human resources, cultural capital, and geographical advantage. This was why, fired by its uncommon aspiration to ensure that the fire of loyalty to the APC continues to burn in the hearts of the Ekiti populace, this team of Ekiti goodwill bearers embarked on a visit to the 177 electoral wards spread across the 16 local government areas of Ekiti State. The visits began a year and a half ago on the 22nd of September 2015. It is clear. We are, I think, on the 7th month now, in the 7th local government, traversing the entire state, trying to familiarize ourselves with the leadership of the party and the ESCO and the electorates, basically. We're not just limiting it to, because our work has gone beyond just looking at the party ESCO alone, even when we know that there would be primaries before the main general elections. But I want to clearly tell you that the way we're working within the party now, we're working with a clear mind of securing the ticket of the party. And once that is done, it becomes a lot easier, because this is something that has been started over 8-9 months back. And the experience that we're put into it is knowing that when we galvanize people of the party together, putting them to understand that we have a purpose, a vision, and a mission for them and the state at large, likelihood is we would easily get to where we're going to, and it becomes a lot easier when the entire party structure is way behind us. That's exactly what we're doing. Kò sí anybody tó lè tọ̀yàn jẹ mọ́. She understand? Ẹ jọ̀ọ́, ìbéèrè àkọ́kọ́ tèmi àkọ́kọ́ béèrè lọ́wọ́ yín sà. Ṣé ẹ mean business yìí gangan ni àbí ẹ ń ṣiṣẹ́ fún èèyàn kan? She understand? Because bóyá tọ́ bá gbé mi o, màá lè deputize anybody tí tọ́ bá gbé. Iṣẹ́ ara tèmi ó ní mò ń ṣe sà. Wọ́n lè forí tèmi gbà pa. If you just look at the weather, it's just rain, and we should be doing this outside in a more grandeur environment. But we've been restrained into a building to do it, but it's still successful. The people are coming out, they're welcoming our ideas, and we're continuing to speak to them, make them understand that the best party to be is APC and is the party of the future. Àwọn kan wà because wọ́n sọ pé màá jáde, kò tí ìyá, màá jáde. Ẹ sà, nígbà tí gbogbo ẹ̀ lé yìí, ẹ jẹ́ gbogbo àjọ bọ́ta. Káàjọ máa gbé ẹgbẹ́ yìí, ẹni máa gbé lọ sí ọ̀tún, á gbé lọ sọ́tún. Ẹ̀dá gbé lọ sótì bí mo ṣe ń pariwo ń bí sí kàdé nìkan tó ń pariwo ló mú òbẹ́ kàdé nìkan tó ń pariwo ní ìlédè méje ní ìjẹ̀rò ẹgbẹ́ yà máa ètè yìí. a tètè jùlẹ náà. ìkànnì níjọ́ kan èyí ó kọmíṣánná wọn appoint ẹ̀ ó rìdé chairman party leader ẹ ó ní honourable commissioner ó ní mi ò mọ̀ yín ó lè mí náà mọ̀ ẹ́ àbí ṣèbó olóòmọ̀ mi náà ó lè mí náà mọ̀ ẹ́ ọ̀rẹ́ ṣé àálẹ́ yá ṣèkínná ó lé ṣẹ̀ ń wò sí ilé ọládùn ní ṣẹ̀ ń wà ṣùgbọ́n àyàn lára wọn gbé kíta agbára pàtì kan gbélé lọ ẹni ẹ gbìyànjú kíní kan sá ẹ má jẹ́ kí iṣẹ́ pàtì rán pẹ̀lú ti government give them the autonomy let the party remain on its own and the government on its own. Honourable wa lágbára orí ìkúnlẹ̀ àbíyámọ́ wà débi tó lọ. Question kan mo fẹ́ béèrè lórúkọ àwọn èèyàn wa yìí kátẹ́ sọ pé lọ́jọ́ ọ̀la pé wọ́n ṣe primary yẹn kò kọ̀ dúsọ̀dọ̀ yín ṣé ẹ lè bínú kúrò ní pátì pé ẹ ṣe mọ́.
nǹkan tá a ṣe máa ń bẹ ogun àwọn tó fẹ́ conduct primary yẹn kàn jẹ́ ká ṣe ní free and fair. àwọn ọ̀dọ́ yìí ò lè ṣiṣẹ́ tán táwọn ọmọ yín tó kàwé tí wọn ò ríṣẹ́ tó ń gun ọ̀kadà yẹn tó má ríṣẹ́ ṣe ká lọ máa káwọn ìwà láti lo òyìnbó mi ò lè ṣe ẹni tí ò bá tẹ́ lọ́rùn sàkó tètè máa padà bọ̀ ń lo òyìnbó kó máa fara mọ́ wa. ṣẹ́rí ti kerosene yẹn ẹni tó bá mú iná tó tan ìmọ́lẹ̀ sílé ayé èèyàn olúwa ṣe kí ni o. èmi ò fẹ́ san owó kí ẹgbẹ́ mi máa gbowó yẹn ẹni bá ti iṣẹ́ ni mo fẹ́ kó ṣe kí ni o. gbogbo nǹkan tó máa pín bílẹ̀ yìí èmi ò ń ṣe ọ̀rọ̀ òṣèlú mọ́ wà nílé ẹ bá mú wá sílé ẹni tó bá ti wà níbí ló máa ṣe kí ni o. nǹkan tó bá ti pín níbí lè ní máa fi mọ iye àwọn obìnrin tó wà nínú wọ́ọ̀dù yín tàbá dé ìjọba náà tàbá fẹ́ fún yín lówó orúkọ òun ẹlẹ́mọ̀ máa ṣe kí ni o. ọmọ PDP ò lè débi ìsìnkú wá gbà ní òru. ọ̀rọ̀ tẹ́ ẹ sọ last tí ẹ sọ wípé tọ́lọ́run bá ṣe ọlọ́run dẹ̀ máa ṣe tẹ́ bá dé ìjọba pé àwa tá a wà lẹ́kìtì la máa bá yín ṣèjọba ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀ fún yín wàhálà tí àwa olóṣèlú èkìtì ní jù pàápàá jùlọ ládó yìí gan lẹ fẹnu bà yẹn. ẹ sà ẹni bá fẹ́ mú lé mo máa lé ju o èmi ò ń ṣe ṣòṣó mi ò ń ṣe ọ̀dẹ̀. ṣùgbọ́n mi ò kì í ṣòlè sà torí gbogbo mi tẹ bá ti lọ tó bá ti máa sọ̀rọ̀ bá fẹ́ nǹkan tó wà lẹ́nu oníkálukú ni pé ó máa lé o ó lè ju Fáyọ̀ṣe lọ ẹ sà ìgbà tẹ bá ní Fáyọ̀ṣe ni ṣé ṣòṣó ló máa gbàjọba lọ́wọ́ ẹ̀ ni. àwọn ṣe sàbúrú. ọmọ táwọn kú. àti máa ń sọ very many balance pé anybody tó a máa ṣe gómìnà Èkìtì this time around ó ní láti ṣe ju Fáyọ̀ṣe lọ a ṣe ju Fáyọ̀ṣe lọ nǹkan tí mò ń sọ nǹkan tí Fáyọ̀ṣe fi búrẹ́dì tó gan tó fi pé Èkìtì lómi ọbẹ̀ lọ ni pé wọ́n máa ń rí ó máa ń bá wọn sọ̀rọ̀ ibi tó expect pé ó ti máa rí wàá bá ń bẹ̀ so anybody tó a máa try tá a gba ìjọba yẹn lọ́wọ́ ẹ̀ kí tètè sọ fún wa o òun láti ṣe jù and I thank God for BFM. BFM is now doing more than Fáyọ̀ṣe ẹ jẹ́ ká dúró this time around ẹni tó bá ti mọ̀ wá tó ń dúró tì wá báyẹn ara ẹni tó ṣe gómìnà rí tí ò wá sí wọ́ọ̀dù yìí rí náà káàkiri ká lọ ṣáà gidi ká gba ara sẹ́yìn ká lọ ṣáà ní bẹ́ẹ̀ náà lè ti wí this time around ojú àwọn làwọn fi gbọ̀bẹ̀ o èmi ò believe pé kí anybody ti anyway àwa láì ṣe ẹni tó ń bá wa gbé lẹ́kìtì tó mọ politics Èkìtì tó mọ tẹ̀rẹ́ Èkìtì tó mọ ibi tí ẹni bá BFM ó mọ ìbọn ṣe lè ṣe ṣe adó ó mọ ìbọn ṣe lè ṣe Ìkẹrẹ because ibi yìí ló ń gbé àárín wa ló wà ń bí ó mọ ogun tó ṣẹlẹ̀ so ẹ má this time around ẹ jẹ́ ká try ọ̀rọ̀ owó làwọn èèyàn wá ń sọ àdé lé kédekan kọ́ yẹn bá mú lé kọ́ yẹn bá lálàáfíà sí kan àwọn èèyàn ti ń bọ̀ wọn gbó ààrẹ lórí ìgbà tó yẹ pé rédíò láti ń gbórúkọ ẹ̀ gan tá àtẹ̀ tí ì gbọ́ rárá tí ò kàn bẹ́ anybody tí ò sí consultation tó ṣe ní any word tó yẹ pé rédíò láti ń gbórúkọ ẹ̀ look at somebody wanted to be governor he bring himself to our level ẹni tí ò bá ti lè gbéra ẹ̀ wá sí level tá a wà yìí kò lè rí gómìnà Èkìtì ṣe mọ́ láéláé o bí wọn bẹ́ẹ̀ fẹ́ gbà lọ́wọ́ Fáyọ̀ṣe o torí Fáyọ̀ṣe we go to Paraga place ó ṣe tiẹ̀ tẹ́tílẹ̀ ó dẹ̀ iṣẹ́ kò níwà dáadáa pẹ̀lú ẹ̀ Fáyọ̀ṣe is a politician no doubt about that he's a politician but Ọlọ́run wàá fi wá jí kí ẹ̀ Ọlọ́run gbà wá lọ́wọ́ ẹ̀ olóṣèlú gidi ni olóṣèlú gidi so mo dẹ̀ rí quality olóṣèlú gidi lára BFM ẹ̀jọ́ let us continue to support him because o brave o brilliant o bold so ìgbà tó dẹ̀ fi ṣòṣèlú nìyẹn. deputy chairman ni wọ́n mọ tó ń pè lẹ́gbẹ́ ẹni tí ò bá mọ tó ń pè lẹ́gbẹ́ kò ní wá bá yín lé àìrí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń gbà kó tí ń sìn tá a ránṣẹ́ pé kán lọ bá òun pé chairman of the party in each local government àti secretary kan pàdé òun nílùú òun but this man is a man that respects the party he is a man of the party he is a man that always comes to me.
kíní kan tó dá mi lójú ni pé ebi tí ò pa ẹ̀yin àti èmi kú láti 2014 kò lè pa wá kú títí 2018. management by objective. management by objective ni pé wọ́n á pín nǹkan ok objective tá a fẹ́ ṣe ní àwọn tó máa ṣe ní nígbà tá à ń ṣe lọ ẹ jẹ́ ká ti yẹ̀ wò nǹkan tí Fáyẹmí believe nìyẹn o ó ti gbàgbé psychology of human being that is human behaviour is unpredictable kò sẹ́ni tó lè sọ àsọtẹ́lẹ̀ ìwà ọmọ ènìyàn. láti gbà tá a ti parí election ẹ kúrò ní Èkìtì state ń bí Báfẹ̀mù lé ní Báfẹ̀mù lọ́la ni tẹ bá wo orí Facebook Báfẹ̀mù náà ni. ilé ni gbogbo àjọ wà sá ibi tí bàtà ti ń ta ogun ẹlẹ́sẹ̀ àjọ mọ́ ni. àwọn kan máa sọ wọ́n ní àwọn tá ń gbélé pé kò sówó ẹ bá mi sọ pé kó tú dànù sá kó kúrò lórí ìsọkúsọ ọ̀rọ̀ àná ní gbogbo yẹn sá àti ewé àti egbò tó fi ń ṣe owó ta ló ń ṣe o Olúwa ni sá kí tó bẹ̀rẹ̀ ìrìn àjò tèmi mo ti fi ọ̀rọ̀ mi lé Ọlọ́run lọ́wọ́ kó ní kálukú bọ́ta kó lọ ṣiṣẹ́ ni go and intimate yourself with the voters ẹ lọ mú àwọn ènìyàn tẹ́ fẹ́ ṣe ìjọba lé lórí kódà tó bá dé ilé ìjọba ò ní lè gbà pé wọn tó bá dé ilé ìjọba kò ní sí ọ̀rọ̀ pé wọ́n ṣe fún ẹ ò rántí mọ́ wàá lè ná ní nǹkan tó gbélé ẹ lọ́wọ́ torí ó jìyà fún ni ó ṣìṣẹ́ fún ni. mo wà ní Ìjẹ̀rò lánàá ward 1 ward A B C D a wà ní Ẹ̀pẹ́ Àrà àti Àárọ̀mí ẹ máa wú mi lórí ní Ìjẹ̀rò local government lápapọ̀ o ìdí tí mi ò ṣe pé sí tí mo ṣe pé parí local government nìyẹn o mo fẹ́ wá bá yín lé ni tó bá jẹ́ pé àkókò wà fún mi ni màá dẹ̀ ìwá àkókò náà torí ẹ̀ka márùn-ún ni àwàyà bíbẹ̀ kọ̀ màá wá sí ìlú kọ̀ọ̀kan. I think we can only have development in politics when we believe in promoting our youth. At least there are some posts to ẹgbẹ́ yẹ kí àwọn youth ti hold unlike those days. Ayé bàbá Awólọ́wọ̀ yẹn when we look at their history wọ́n yẹn tó ti wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì àfọ́bàkà 25 years of age tí gbogbo ìlú ti mọ̀ ní state here. But now youth of 35-40 years now we even find it difficult to hold the post of councillor at the world level. Ọmọ ni wọ́n ṣì kéré. At least òbí kò bá ti yọ normally school kò mọ graduate èsù kò kéré tó hold the money the whole world. So therefore kì í máa really ṣe àwọn kan yẹn fún wa. And now àwa la ní federal but yet àti lè sọ pé àwọn kankan báyìí ti ń wà táwa gan ti ń rí benefit of it. Why is it that every time bàbá máa ṣe we always say that go to net so and net lè yí at least everyone can visit net bẹ́ẹ̀ gá alákùnmárùn ó kéré jù. When you visit net you have about 1,000 naira you just waste it there and at the end of it you be looking for a result. I will even know the channel ta fẹ́ gbàgán láti link round because this is federal level and the federal government la ní lọ́wọ́ nísìnyí and yet some majority of our youth are still roaming about. We are still living in abject poverty. ṣé mi pé ọ̀nìkọ̀bìnrin bá ti wí àṣàṣeyọrí ká yóò ṣe yọ ṣàṣeyọrí. gbogbo rákè níbẹ̀ lọ́mọra ṣoṣẹ́ wọ́n ti gbé ó láti oṣù kẹfà. ọmọ kèye tí gbé gàrí ránṣẹ́ sí lọ́mọkọ yẹ kó ọmọ kémi ó rọ̀nà àṣeyẹ rẹ̀ àti ṣẹ̀ṣẹ̀ tí mú gbàrú sóòtórí náà gbogbo àlàyé kò ṣe ìlérí kò ṣe Ọlọ́run àmúṣẹ fún ọ ọkàn rẹ̀ á balẹ̀ ọmọ àkú mọ́ ọ ìyàwó àkú mọ́ ọ kékeré àǹkọ́bọ̀ ìrìn àti ọ̀ṣubú ṣé mi pé Ọlọ́run á ṣe bí ti Buhari ìtumọ̀ rẹ̀ ní pé ṣé mi pé kété ń kí Fáyọ̀ṣe wí sí ṣé mi pé àìṣe kìtìnù kankan kí gómìnà yá ẹ àfẹsìn rẹ̀ agbára kó àyò mú lórí ọpọlọ ni orí bí kẹ́ẹ̀kan kọ́tẹ́ máa ń rapọ̀ rẹ̀ lọ́ṣọ́ ọmọ bẹ́ẹ̀ so torí náà Ọlọ́run á mú ọ débẹ̀ o. ẹ mọ̀rọ̀ sọ púpọ̀ ẹnu yín dùn ẹ̀ dẹ̀ ń demonstrate so ó wọ̀ wá lára
bẹ́ẹ̀ ṣe mọ̀rọ̀ sọ yẹn afẹ́kẹ́ ẹ mọ̀ ọ́n ṣe o ọlọ́run adé ẹ̀kọ́ ni mímọ̀ ọ́n ṣe. Your Excellency bẹ́ẹ̀ láàrin ẹkùn Fáyọ̀ṣe ní before àmọ́ ọlọ́run máa dúró tì ọ́ bọ́ ọlọ́sọ mọ́tò rẹ ní polúfọ̀ bí orí ẹ̀yẹ ipò kan kàyàfọ́ náà wà á dààmú ẹ̀dẹ̀ nílùú ọba ẹ̀bá kọ́ ọbẹ̀ wíwèrè ní àdèlọ́ ọlọ́run gbà lọ́wọ́ rẹ̀ ṣé ẹgbẹ́ ló bọ̀ ọlọ́run fẹ́ dójú ti àdèlọ́ ọlọ́run gbà lọ́wọ́ rẹ̀ ọmọ àrò yìí ṣe kí á ti ká ṣe àmànù àwọn tó gbà níbẹ̀ ẹ̀yọ speak jù mí láwọn ẹ̀kọ́ mọ́sẹ̀bẹ̀ bàá fẹ́ kẹ́ kọpí náà lélẹ́yìí tó ń bọ̀ torí pé yímíyímí ọ̀bá ìdúmí rẹ̀ ọ̀bá láwùrọ̀ lé oyè olóòbá rẹ̀ àgbà lọ́wọ́ ẹ̀. àwọn kọ́kọ́ àti Michelle máa sọ fún yín mọ́sà lóòótọ́ ọmọ kékeré ni mí ṣùgbọ́n a ti gbọ́ àwọn kọ̀ọ̀kan nípa yín a dẹ̀ mọ àwọn amọ̀pẹ́ ní ability láti takò ẹni tó wà yìí níbẹ̀ ìyẹn quality kìíní ta kọ́kọ́ rí lára títí yín nìyẹn lóòótọ́ àwọn míì sì máa jáde ṣùgbọ́n a mọ bó ṣèlú ṣe bóyá máa ń rí yín kọ́kọ́ ni mo believe bó yẹ kí pátì yìí tó yẹ ká kọ́kọ́ ṣe eléyìí tí ẹ̀yin sọ̀rọ̀ candidate or no candidate because mi lọ́bọ̀ opportunity láti sọ ju bíbá yìí náà lọ ibi tí mo ti lè sọ̀rọ̀ ní ẹ̀yin lè tún dárin àwọn ibì kan alága mi tún lè dá àwọn ibì kan wọ́n á gbọ́ ṣé rí àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ wa tẹ́pẹ́ tá a bá pa iná ẹ̀ tó bá ń lọ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ẹ má yẹ ká parọ́ fúnra wa tá a bá dìbò a lè wọlé ẹ má yẹ ká parọ́ fúnra wa àwọn ọ̀tẹ̀ kan wà ńlẹ̀. àwa ọ̀dọ́ àti àwọn arúgbó ní bàbá àtìyá a mọ̀ pé a lè rí ènìyàn láti bí ọdún kan sẹ́yìn kó sọ pé òun fẹ́ díje fún gómìnà nípínlẹ̀ torí pé arípẹ́ tó wà bẹ́ẹ̀ bàbá wèrè ni kò sí nǹkan tí ó lè ṣe ó lè pààyàn ó lè sùnyàn jẹ ṣùgbọ́n a mọ̀ pé a lè rí èèyàn tó gbójú tó dẹ̀ gbóyà tó lè máa káàkiri ìpínlẹ̀ Èkìtì láì kó ọlọ́pàá dání kó máa sọ pé òun ẹ̀kọ́ ọkọ̀ Fáyọ̀ṣe. mo gbàgbéra o yọ̀gbọ́ ọmọ bá dé àdàgbà ọ̀fẹ́ rẹ̀ àtẹ́rẹ́ yọ̀gbọ́ bá wàhálà kò í ṣe ó àjẹ́ àròkù ìdò lẹ́yìn rẹ̀ kọ́ bá tún mọ̀dá àìlẹ́yìn rẹ̀ ọ̀dẹ bọ́sẹ̀ kòkì agbára Olódùmarè kó o fò lókè ọ ajábọ́ ọ rẹ̀ lálẹ́ mọ́tò rẹ̀ ajá ọ aṣàṣeyè rẹ̀ abalẹ̀ mo gbàgbéra o èrú mi yí bá lóògbé ọjà sí òní ọjọ́ ọ̀tẹ̀ kọjá ògbó àfọ ẹlẹ̀ mo gbàgbére o ẹ̀yà arígbó àpadà sílé o àṣọjá tájú àṣì àdá fún yín. kó má dàbí ìjọba tiwa tá a ṣe lọ ṣẹ́gbọ́n mi sà torí àwọn kan wà tán ṣiṣẹ́ yẹn àwọn àgbà ṣe àwọn ọ̀dọ́ ṣe ṣùgbọ́n at the end of the day orí olórí ló ń jẹ èrè iṣẹ́ yẹn tó sì jẹ́ pé ó jẹ́ àkóbá fún ẹgbẹ́ wa tí bá ṣe wà yìí so many contracts like this tó yẹ pé wọ́n wà wọ́ọ̀dẹ̀ síta tí àwọn outsider àwọn àtọ̀húnrìn wá commissioner àlejò ni adviser àlejò ni gbogbo ẹ̀ wá ṣe pim kò sẹ́ni tàtà rí mọ́ǹsì if not because of you tẹ bold pé yes mo fẹ́ díje fún ẹgbẹ́ yìí àbámọ̀ nǹkan tó ń jẹ́ bíi Ṣìmọ́ lẹ́kìtì ṣé àdẹ̀ wá rí kìdẹ̀ ṣe pé àwa lóòótọ́ àti rí nǹkan tó ṣẹlẹ̀ l'Ondo State we are not following anybody that's going to impose anybody on us here we are going to deal with our mind náà pé ẹni tá a fẹ́ rí òun la rí kì í ṣe pé ó yá ẹnìkan bọ̀ wọ́n ní pé ẹni lọ́wọ́ ẹja dìbò sí bíbá yìí tí àwa náà máa rí lọ́la tí ọ̀la tiwa náà á dáa tá a rí pé àwọn òbí wa àwọn bàbá wa náà wọ́n rí pé àwọn náà lọ́mọ síbì kan òun náà làwa náà fẹ́ Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ ẹ débẹ̀ lórúkọ Jésù. To cut my story short tẹ́ ẹ bá débẹ̀ ẹ má gbàgbé àwọn nǹkan tẹ́ ẹ ṣe torí ẹ mọ̀ pé wọ́n ní ìdọ̀bálẹ̀ kì í ṣàdìn ṣùgbọ́n mo wá rí pé ẹ níwà kan Òṣòkò àtẹ̀yìnwá ọ̀rẹ́ pé you have the same character mo rẹ̀ pé ó yàtọ̀ díẹ̀ torí intellectual everything is there for you so mo rí yẹn bẹ̀ ṣùgbọ́n ẹ má gbàgbé gbogbo àwọn ìlérí tí ẹ ṣe mo fẹ́ kí Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́ ibi tẹ́ ẹ̀ ń lé yẹn náà lágbára Ọlọ́run nígbà tẹ́ bá bá débẹ̀ gbogbo àtàwọn àjòkó wọn nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì inú wa o ẹ ṣe lọ́sàn. In their feedback,
Timbafem's visit was identified and described by APC supporters as one of the best initiatives central to APC's membership growth and political success preparatory to future elections. With these achievements, Timbafem's visits, which was of the people of Ekiti State, by the people of Ekiti State and for the people of Ekiti State, has turned out to be consistent with the central definition of democracy as espoused by the change mantra of the ruling All Progressives Congress.